nípa ọmọwé. Ǹjẹ́ ìwà ọmọlúwàbí fún ti ọ̀sẹ̀ yìí òun náà ni dídúró lórí àdéhùn. Àwọn ọmọ Yorùbá. Tá a bá sọ pé ọ̀jọ̀gbọ́n ọ̀mọ̀wé ọmọ Yorùbá ni, tá a bá wá kàwé, tá a bá ṣe tó yẹ ká ṣe, tá a bá tún wá dàgbà, ó yẹ ká dànù. Dànù tí mò ń sọ yìí náà ni wípé gbogbo àwọn ìwà tí a bá ń wù láyé yìí, ẹ jẹ́ ká máa fi tọmọlúwàbí sí o. Bá ń sọ̀rọ̀ nípa ká tẹpá mọ́ṣẹ́. Tá a bá sọ̀rọ̀ nípa dídúró lórí àdéhùn, kí tiẹ̀ làdéhùn gangan. Àdéhùn ni ohun tí a lè pè ní bíi ohun ẹnu èèyàn tí o sọ jáde tó o fi ṣe ìlérí fún ọmọlàkejì rẹ. Ohun ẹnu ọmọ ènìyàn o sọ jáde, nígbà tó o sọ jáde ó wá di ìlérí, o fi ṣe ìlérí, ó yá fún ẹnì kejì. Àkórí àdéhùn pẹ̀lú ìjòyè o. Bó ṣe wá fi ṣe ìlérí fún ẹnì kejì rẹ yìí, ìlérí yìí ó dára láti dúró lé lórí, ó dára láti tẹ̀lé, ó dára láti ṣe gẹ́gẹ́ bó ti ṣe. Ìgbà yìí ni wọ́n máa ń pè wá ní pé ọmọ ọkọ ni ọ́. Béèyàn bá ti ṣe tó yẹ kó ṣe wà lọ́mọ ọkọ ni. Tó o bá dúró lórí ọ̀rọ̀ rẹ wà lọ́mọ ọkọ ni ọ́. Àmọ́ tó bá ti di wípé òun yẹ bàbá, òun yẹ kòtò, wọn á ní ọmọ àlè nírú ẹni bẹ́ẹ̀ bí wọ́n ti wí. Ọmọ Odùduwà, ẹ bá wa dá sí, ẹ má jẹ́ ó bàjẹ́, ẹ bá wa ṣe kó gún régé. Àkórí àdéhùn pẹ̀lú ìjòyè. Nǹkan tá à ń sọ náà ni wípé bójú bá ti yẹjú báyìí kóhùn kó má yẹ. Tá a bá ń sọ̀rọ̀ nípa dídúró lórí àdéhùn, ọkọ lè ṣe àdéhùn fún ìyàwó, ìyàwó náà lè ṣe àdéhùn fún ọkọ. Ṣùgbọ́n nǹkan kan tí àwa ènìyàn tí a mọ̀ òun náà ni wípé bá a ṣe ń ṣe àdéhùn yìí, oríṣiríṣi ahọ́n òun ni Elédùmarè ló fún ẹnìkọ̀ọ̀kan wa. Ẹlòmíì wà láyé tó jẹ́ pé tó bá ti sọ̀rọ̀ ó ti sọ dànù ni. Ẹlòmíì tó sì jẹ́ pé tó bá ti sọ̀rọ̀ ohun tiẹ̀ báyìí òun ti sọ, ó ti di ṣíṣẹ nìyẹn. Ẹni tó bá wá sọ̀rọ̀ tó bá ti sọ dànù, bó o la ṣe wá fẹ́ mọ̀, kò sẹ́ni tí ó kọ síwájú orí. Ẹni tó sì tún sọ̀rọ̀ tó jẹ́ wípé a sọ̀rọ̀ ṣẹ́ni, bó o la ṣe fẹ́ dá mọ̀, òun náà ò ní kọ síwájú orí. Kò ti gbórin dòde. Bàbá wa sọ̀rọ̀ pa fẹ́ ṣe báyìí, a fẹ́ ṣe báyìí, a fẹ́ ṣe báyìí. Kí ló wá dé tá a ṣe bí ọkọ akin? Kí ló dé tá a ṣe bí ọmọ ọkọ? Ń tá a wíhun ká sì ṣe bẹ́ẹ̀. Ẹgbẹ́ òkìkí. Kí ló dé tó wá jẹ́ pé a wà ríru ẹni bẹ́ẹ̀, a wà ní a fi ọ̀bẹ ẹ̀yìn, a fi jẹ́ níṣu. Olókìkí olóríire. Kí ló dé tó yẹ pé àwa sọ wípé irú ẹni bẹ́ẹ̀ èmi ò lè àdéhùn tí mo ṣe yẹn mi rò pé mo lè múṣẹ mọ́ o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹ̀ ń tẹ́ ẹ ṣe àdéhùn fún tí ẹ ò múṣẹ, ẹ ti pa sára. Bẹ́ẹ̀ ni ẹni tí a ṣe àdéhùn fún tí a múṣẹ, a ti pa sára. Mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan wípé bóyá àdéhùn láàrin ọkọ àti ìyàwó ni. Tó bá ṣẹlẹ̀ wípé bí wọ́n ṣe àdéhùn yẹn, ẹni yẹn ọkàn yẹn ti wà ń bẹ̀. Ìgbà tí àsìkò tó ìwọ gẹ́gẹ́ bí ọkọ o bẹ̀rẹ̀ sí ní yẹ àdéhùn. Gbogbo ohun tó yẹ o ti sọ fún pé màá dirun, màá di igba, màá ṣe báyìí tí ò rí bẹ́ẹ̀ mọ́. Ẹ má ṣì mí gbọ́ o. Kì í ṣe pé bóyá ńgbà tá a bá dédé sọ fún ìyàwó wípé màá máa kẹ́ ọ lójú, màá máa kẹ́ ọ nímú, tí kò bá wá rí bẹ́ẹ̀ mọ́ nìkan la yẹ àdéhùn o. Ǹjẹ́ nìkan kọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn nínú ilé tó jẹ́ pé láàrin lọ́kọláya tó jẹ́ pé tí a ti sọ wípé n tí màá máa ṣe fún ẹ lélẹ́yìí, ìgbà tó bá wá yá ẹlòmíà kan wò pé bóyá ńgbà tó bá tún ti ń bá àwọn ọ̀rẹ́ kan tàbí àwọn kan rìn tí gbogbo nǹkan tó ti dàpọ̀ tó ti dàrú, ìgbà yìí láti rọra yẹsẹ̀ gẹ̀rẹ̀, ẹsẹ̀ tó yẹ gẹ̀rẹ̀ yìí ó ti mú àdéhùn, ó ti gbàgbé pé òun ti ṣe àdéhùn, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan míì lẹ́yìn. Ayé bára wa jà. Yorùbá sì bọ̀ wọ́n ní oore pẹ́ àṣírí gbàgbé. Ìgbà téèyàn bá ń sọ̀rọ̀, tá a bá fẹ́ ṣe àdéhùn fún yàn, ẹ jẹ́ ká mọ irú àdéhùn tá a mọ̀ ṣe. Tá a bá fẹ́ sọ̀rọ̀ fún yàn wípé nǹkan tí mo máa ṣe fún ẹ lélẹ́yìí, ẹ jẹ́ ká mọ̀ pé ń tá a sọ pé a fẹ́ ṣe yìí o, ká fi sí ọwọ́ òsì wa ká mọ̀ bá a fi jẹun. Bẹ́ẹ̀ ni ká fi sí, ẹ mọ̀ wípé Yorùbá bọ̀ wọ́n ní ọmọdé búròkò ó wá bojú wẹ̀yìn. Kò ṣeé ṣe kó olúwéré tó o bú kó dédé wá bá ọlọ́jọ́ tó o bú. Kì í ṣọjọ́ tó o bú olúwéré, òun náà lolúwéré ó ṣe tó yẹ kó ṣe fún ọ. Rárá o. Ayé àyẹ̀wá òye. Àdéhùn ṣíṣe tí ẹlòmíì máa ń yẹ̀, òun ló fa ẹ̀mí kúkúrú fún ẹlòmíì.
tó bá ti wá di wípé àdéhùn rẹ tó ṣe tó yẹ tó ti mú ẹ̀mí kúkúrú fún ẹlòmíì ó ti pààyàn nìyẹn ó ti dàpààyàn o. kí wá tún ṣe wípé ìgbà míì máa wà tí ìṣègbà tó jẹ́ pé kì í ṣe pé téèyàn bá kú la tó lè sọ pé o ti parú ẹni bẹ́ẹ̀. ẹni tó fi sínú hílàhílo, ẹni tó jẹ́ kọ́kàn rẹ̀ ó lélẹ̀, ẹni tó jẹ́ kó lálàáfíà, ẹni tó jẹ́ kínú rẹ̀ ó dùn. ẹ̀yin náà mọ̀ wípé gbogbo orú nǹkan báyìí Yorùbá sì bọ̀ wọ́n ní ogun báyìí ní pẹ̀rú, èpè ní polè, wọ́n ní ilẹ̀ dídà àpọ̀ rẹ̀ alájọbí ní pààyè kan tó bá dání. gbogbo àwọn àṣàmọ̀, gbogbo àwọn èdè, gbogbo àwọn ẹwà èdè, gbogbo àwọn àkànlò èdè, gbogbo àwọn òwe Yorùbá yìí tó ní ṣe pẹ̀lú yíyẹ àdéhùn, ẹ wò wọ́n ń ṣe ọ̀rọ̀ orí ahọ́n lásán o, ó ju bí a ti lò lọ. tán bá ń sọ̀rọ̀ níbi kágbáfẹ́ àwọn ọmọ Yorùbá ni. kì í ṣe ọ̀rọ̀ orí ahọ́n rárá tó bá kàn wí pé ẹ̀bẹ̀ mi kàn sọ fún ni ẹbí mo ní máa fẹ́ mo dẹ̀ ní mi ìfẹ́ mọ́, ṣèbí tán bá lè gún ẹni àjò tí ò bá sì jò mọ́ bàbá ta ló fẹ́ mú ni sí, bàbá ẹni tí ò mú ọ sí kò ní pẹ́ nìkan kan gbà wọn ò bá mú ọ. ìgbà tán bá wá mú ọ ṣíkún tán báyìí láyé ó ṣẹ̀ṣẹ̀ wá rí. bẹ́ẹ̀ ni ìgbà tán bá mú ọ ṣíkún báyìí ó sì máa ń dá láyé yìí kọ́lọ́run kó fi yàn hàn ayé, ṣùgbọ́n kọ́lọ́run má fi ayé kó má fi hàn yàn. ó máa ń da kọ́lọ́run fi yàn ayé o, ṣùgbọ́n kọ́lọ́run wá fi ayé hàn yàn tàbí ìṣẹ̀dá kankan nǹkan burúkú ni. Yorùbá gbogbo